ẹ kú ojúmọ́ níbi gbogbo tí ẹ bá ti ń láǹfààní láti wò wá tẹ́ ẹ sì ń gbọ́ wa. Ẹ kú kàlẹ̀ o. Ẹ̀yin lè wà láàárọ̀, ó lè jọ́sàn gangan lẹ́wà, ó sì lè jọ́ gànjọ́ òru. A kí yín kú dédé ìwòyí. Ẹ ǹlẹ́, ẹ kú jọ́ méjì jọ́ mẹ́ta, ẹ kú bójú ọjọ́ ti rí. Àsìkò yìí, àsìkò ìṣẹ́ra ẹni eléyìí tá a wà nínú rẹ̀. Gbogbo ẹ̀yin mùsùlùmí àti mùsùlùmọ́, a kí yín o. Ẹ kú bẹ́ẹ̀ ṣe ń gbààwẹ̀. Ọlọ́run kú jẹ́ kí gbogbo ẹ̀ ọ̀dá èròǹgbà wa, Ọlọ́run sì jẹ́ ó di mímúṣẹ. Orí ètò yìí náà la tún wà, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀. Ògúnníran Ọlátúndé lórúkọ mi. Ẹ kú gbádùn, ẹ wò lónìí ẹ tún gbádùn wa. Ìtàn àwọn akọni àti akọni kan tá a tún mú wá lónìí, tá ó pẹ̀ kẹ́lù, ẹ ó gbádùn rẹ̀ bẹ́ẹ̀ bó bó ṣe ń gbádùn tíì, tọmọ Yorùbá sì ń gbádùn ẹ̀kọ́ yẹn gan. Ẹ ṣá wá nǹkan fìdílé, ẹ mú àjọ jẹ́yìn nìkan o, ẹ mọ́ dá jẹ́ àdá nìkan jẹ. Sẹ́rí, ẹ máa ṣíà rẹ̀, ẹ máa láìkì ẹ̀, ẹ máa fi ṣọwọ́ sáwọn olólùfẹ́ yín. Bó ṣọmọ primary school, ẹ fi ṣọwọ́ sí i. Bó ṣe ti secondary, ẹ fi ṣọwọ́ sí i. Bó ṣe ti iléèwé gíga àti gbogbo èèyàn tó fẹ́ nímọ̀ kún mọ̀, ẹ fi ṣọwọ́ sí wọn, káwọn náà lè bu omi ọgbọ́n mu. Ẹ kú kàlẹ̀. A ti ṣèbà kíbà kojú wa ṣe. Gbogbo ẹ̀yin èèyàn tí ń bẹ lókè pẹ̀ àjúbà yín o. Ẹ̀yin winlẹ̀ àjúbà yín. Ẹ̀yin ẹ̀dá tí ń bẹ nínú òkun àṣìbà yín. Olódùmarè tó wá kó gbogbo wa jọ, àfìbà fọlọ́run ọba. Ẹ jẹ́ kojú wa ṣe o. Akọni ilẹ̀ Yorùbá tó ti sílẹ̀ bóra bí aṣọ, tá a fẹ́ sọ̀rọ̀ nípa wọn lónìí, òun náà ni a mọ̀ sí Làgbẹ́jà. Kí ló dé tí ẹ tiẹ̀ fi ń pè ní Làgbẹ́jà gan? Ta lẹni ọ̀hún? Ń bọ̀. Ìtàn kì í tán, ìtàn ó sì sọra rẹ̀ nígbà tí èèyàn bá lọ tán. Ǹjẹ́ yìí tí ẹ mọ̀dí tá a fi ránra wa létí ìtàn? Ǹjẹ́ yìí mọ̀dí tá a fi ń sọ àwọn ìtàn àwọn akọni ológun tó ti ré kọjá lọ nílẹ̀ Yorùbá káàkiri gbogbo àgbáyé? Kẹ́ ẹ lè bá a fi ṣe wa hù. Níbi tí wọ́n ti ṣàṣìṣe, káwa náà má bàa jèsì kótó bẹ̀. Níbi tí wọ́n sì ti ṣe eré, ká lè bójú wẹ̀yìn, káwa náà sì ṣe eré gẹ́gẹ́ bíi tiwọn. Àwọn nǹkan tí wọ́n sì fi ilẹ̀, káwa náà mójútó kó lè bá a dáa fún wa. Ọ̀pọ̀lọpọ̀ wọn fohùn lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn fi dúkìá lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn fi ìṣe sílẹ̀ tó ṣe wípé tá a bá tẹ̀lé yóò mọ̀ júbà fáwa náà, yóò sì rọ̀ wá lọ́rùn. Ìdí nìyẹn tá a fi ń sọ ìtàn wọn, tá a fi ń pè wá sí ìrántí àwọn ológun, àwọn akínkanjú tó ti ré kọjá lọ. Làgbẹ́jà, à ń bọ̀ o, àti ìdè. Làgbẹ́jà tí à ń dárúkọ yìí, ohun tó fa ìtàn ti tòní, ṣe rí ní bí ọ̀sẹ̀ bíi mélòó sẹ́yìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni mo ṣàkíyèsí wípé orúkọ àgbègbè pàápàá jùlọ ní agbègbè ilẹ̀ Yorùbá ní ìlú Ìbàdàn
ni wọ́n ti da orí ẹ̀ kodò tí wọn ò tiẹ̀ mọ bí wọ́n ṣe ń pè mọ́. Èmi àtọ̀rẹ́ mi kan la jọ ń lọ o, la bá dé Agbeni. Nígbà a sì débẹ̀, ó rí Agbeni, ó wò ó ní òun rántí akíkanjú ọkùnrin tí ń pè ní Agbeni, pé ojúlówó ọmọ Ìbàdàn ni. Mo ní lóòótọ́ ni, ará Ìbàdàn l'Agbeni, nítorí pé Agbeni nígbà tí wọ́n ń ja ogun Apòmù lọ́wọ́ ló wọnú ìlú Ìbàdàn gẹ́gẹ́ bí ológun. Òun náà sì jà fitafita, ó sì ṣẹ́ ogun tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ fún Ìbàdàn. Ṣùgbọ́n nígbà tí ó dárúkọ àdúgbò míì ta tó rí, ó ní Lágbẹ́jà. Mo ní Lágbẹ́jà kọ́ ni ń pè é, Lágbẹ́jà ni. Ó kọ ọkùnrin kan ní sì ń jẹ́ bẹ́ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé kì í ṣokọ tí bàbá àtìyá rẹ̀ sọ. Àlàjẹ́ orúkọ ni. Níbi tó ti ń jà ní dú ogun, a sì ń bọ̀ ń bẹ́ o. A ṣàlàyé gbogbo ọ̀hún ṣe rí àtìdí tí wọ́n fi sọ ní orúkọ tí wọ́n ń pè é, Lágbẹ́jà. Ọ̀yádèyí gan-an ló kọ tí bàbá àtìyá rẹ̀ sọ. Ẹjá tó fẹsẹ̀ rajó díẹ̀ níbi tẹ́ ẹ ti ń rajó òun, ìbá ní ẹ dá mi mú, ṣùgbọ́n àwẹ̀ ń bẹ ń ta. Ẹ mọ̀jà àwẹ̀ yín o, ìjó èsì ìjáyàn láwẹ̀. Ẹ̀yin ènìyàn wa, ẹ kú kàlẹ̀, ẹ kú ìjókòó, ẹ kú gbogbo ẹ̀, nítorí ọmọ káàárọ̀ òjíire ń tá a fi gbajúgbajà náà ni ẹ kú jẹun, ẹ kú tẹ́nu, ẹ kú oorun, ẹ kú ìdájí, ẹ kú ẹ̀rín, ẹ kú ọ̀rọ̀, ohun ibi ò ní ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹ kú wa. Lágbẹ́jà, Ọ̀yádèyí inú ìgbẹ́ ló forí là tó fi ja ogun tó jà fún Ìbàdàn. Ogun wo ni? Ṣé rí Ọ̀yádèyí tí mò ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí tó jẹ́ akíkanjú ológun tó ti fìgbà kan rí wà láàyè lókè èèpẹ̀ tó sì jà fún ìlú Ìbàdàn. Ó wá o láti ìlú kéréje kan tó wà lẹ́bàá Ọ̀fàálé tí wọ́n ń pè ní Irá. Níbẹ̀ ni ẹ ti mú wá sílùú Ìbàdàn. Èèyàn tó sì súnmọ́ tó náà jẹ́ jagunjagun ìlú Ìbàdàn tó wá látọ̀fàálé tí orúkọ rẹ̀ ń jẹ́ Agbeni ló mú arákùnrin Ọ̀yádèyí ló mú wá sí ìlú Ìbàdàn. Nígbà tó sì mú wá sílùú Ìbàdàn, sàkání rẹ̀ náà ló fi tẹ̀dó sí, tí wọ́n jọ ń gbé, tí wọ́n jọ ń ríra wọn, tí wọ́n jọ ń jẹ, tí wọ́n jọ ń mu. Wọ́n jọ darapọ̀ mọ́ ọmọ ogun Ìbàdàn, wọ́n sì ń jà fún ìlú Ìbàdàn. Ṣé àmọ̀pá ayé ìjọ́un kò dàbí ayé òde òní, bó tilẹ̀ jẹ́ pé tẹ̀m̀bẹ̀lẹ̀kun àti rìkísí ti dáyé ọjọ́ ti pẹ́. Látàyé àwọn baba ńlá wa, ìní rìkísí ti wà, ìní ọ̀tẹ̀ ti wà, ìní tẹ̀m̀bẹ̀lẹ̀kun ti wà. Ṣùgbọ́n kò wọ́pọ̀ nígbà náà, kò rinlẹ̀ tó bó ṣe rinlẹ̀ ayé òde òní. Èké ti dáyé, àṣà ti dápòmù, gbogbo rẹ̀ ti fọ́jú pọ̀ mọ́ra wọn. Mo sọ fún wa, mo ní nígbà tí wọ́n ń ja ogun Apòmù, ìgbà náà ni Agbeni lọ wọnú Ìbàdàn, wọ́n jọ jagun Apòmù ni. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n parí ogun Apòmù, ẹni Agbeni ló lórí ọ̀fẹ́ láti padà sí Ọ̀fàálé tó sì mú arákùnrin Ọ̀yádèyí tó mú wọ̀lú Ìbàdàn. Ọ̀yádèyí jẹ́ akíkanjú ológun, ó gbójú, ó gbónu, ó ń fàyà rán ogun, kò bẹ̀rù bí ti ń wù ọmọ. Òun gan làbá máa pè ní arógun mọ́ṣojo,
arógun mọ́ bẹ̀rù arógun rárí wọnú ogun kò sógun tọ́jà tó bẹ̀rù rí ogun ń bẹ ìgboyà náà sì wà ṣe é mọ̀ pé bàbá ogun nígboyà béèyàn bá sóògùn ayẹta bí ọba nígboyà bí wọn bá rọ́ bá jiná tùlú ìbẹ̀rù bójó ó lè ràn lọ́rùn ṣùgbọ́n Ọ̀yádé yìí ò rí bẹ́ẹ̀ kò pẹ́ kò jìnnà nígbà tó wọnú ìlú Ìbàdàn ogun ńlá kan ṣẹlẹ̀ nílùú Ìbàdàn ogun yìí mọ̀ lágbára gan bí ẹ ṣe ń jà níwá bẹ́ẹ̀ ni ẹ ń jà lẹ́yìn bí ẹ ṣe ń jà lọ́tún bẹ́ẹ̀ ni ẹ ń jà lósì ogun gbóná girigiri irú ogun wo gan ni àìmọye ogun ní Ìbàdàn jà àìmọye ọ̀tẹ̀ ló yí Ìbàdàn ká gẹ́gẹ́ bí a sì máa ń sọ nígbà gbogbo pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ológun Ìbàdàn agbésùmọ̀mí ni wọ́n ẹ̀hànnà ìlú kan bóyá wọ́n lè kúrò ní ìlú lọ darapọ̀ máwọn ti Ìbàdàn tàbí nígbà tó wòye wípé ìlú tó ń wà agbára àwọn kọjá nǹkan tí wọ́n lè ṣàkóso rẹ̀ òun náà wá kúrò lọ wá sí àárín àwọn jagunjagun tí wọ́n ti ń gbókìkí wọn lẹ́bàá ọ̀nà bí gbogbo àwọn ológun ṣe sara wọn jọ ní tí wọ́n fi tẹ Ìbàdàn kẹta tá a wà nù rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí dó ogun tó dojúkọ Ìbàdàn nígbà tí Ọ̀yádé yìí tó wọnú ìlú Ìbàdàn ogun náà à ń bọ̀ ẹ̀jẹ̀ á tó jó díẹ̀ sí i. ṣe rí àsìkò tí mò ń wí yìí ó tiẹ̀ yẹ ń kí yín káàbọ̀ bí mo ti sọ lẹ́ẹ̀kan pé akú kì í wọ́n lọ́rọ̀ ọmọ Yorùbá ọ̀dà akú àbọ̀ padà láti ibi tí a ti ń fi ẹsẹ̀ rajó ijó láwọn ọjọ́ àlè jóná ṣé alásìkò tí mò ń wí yìí agbára ti wà fún ìlú Ìbàdàn Ìbàdàn ti di olókìkí àìmọye àwọn ìlú amọ̀nà ẹni Ìbàdàn ti ní wọ́n ti gba àwọn ìlú kéréje tó súnmọ́ wọn wọ́n gbà Pòmù wọ́n gbà Ṣẹ̀yìn wọ́n gbà Èkìtì wọ́n gbà Jẹ̀bú kò fẹ́ síbi tí Ìbàdàn tí ìgbà tán wọ́n ti lọ ìjìnà wọ́n sì ti gbòòrò gan ṣùgbọ́n àwọn ìlú kéréje yìí wọ́n ń fi ẹ̀sùn kan àwọn alákòóso Ìbàdàn pé wọ́n ń jẹ gàba láwọn lórí wọn ò jáwọn oṣù wọn ò jáwọn ọ̀tọ̀ àwọn wa ń lo agbára ta ni ó mú mi lórí àwọn baálẹ̀ ìlú yìí inú wọn ò dùn bí wọn ò ṣe lómìnira àwọn náà fẹ́ gbòmìnira wọ́n fẹ́ jàjàbọ́ kúrò lọ́wọ́ amúnisìn wọ́n ní àjàgà tí Ìbàdàn kó bọ̀ àwọn lọ́rùn ó ti pọ̀ jù àwọn fẹ́ bọ́rùn àwọn fẹ́ bọ́ kúrò lọ́wọ́ wọn apọ̀rọ̀ ìlúwè ọ̀làronú o kí ni ń ṣẹlẹ̀ gan-an bó ló sì wá jẹ́ tógun fi wá le kankan báyìí tí Ìbàdàn fi le kankan kódà wọ́n ròyìn Ìbàdàn láì dáa pé àwọn alágbára ti pọ̀ jù ńbẹ̀ agbára ọ̀hún ni wọ́n ń pa wọ́n bí ọtí mọ́ṣù mọ́tọ̀ fùrọ̀dán Ìbàdàn ti pọ̀ jù lọ́rùn àwọn wọ́n ránṣẹ́ sí àwọn alákòóso Ìbàdàn ẹ bọ́kùn lọ́rùn wa o àwa náà fẹ́ gbòmìnira o ṣe mọ̀ pé kò sí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí ò ti ṣẹlẹ̀ nígbà kan rí mo lè fi gbogbo ẹnu sọ pé ìṣẹ̀lẹ̀ ẹjọ́hun àná ẹni ń padà fira rẹ̀ hàn lóde òní ẹ̀yin ẹ wo ìgbéwo lọ́gbàlú kan lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ tú wàhálẹ̀ o àwa ò ṣe mọ́ o ààbò orílẹ̀-èdè yín ṣe pọ̀ mọ́ o wàhálà yìí ti pọ̀ jù ẹ ti lè mọ́ wa jù fún wa lómìnira ẹjá wa náà mọ́ ọ lọ ó ti ṣẹlẹ̀ núùtàn rí iná là ń sọ yìí
àwọn ìlú yìí wọ́n wá parapọ̀, wọ́n kóra wọn jọ. àwọn ìlú wo ni? àwọn ìlú bí Ìjẹ̀ṣà, àwọn ará Ìjẹ̀ṣà kóra wọn jọ, àwọn Èkìtì parapọ̀ mọ́ wọn. bẹ́ẹ̀ ni o, àwọn Ẹ̀fọ̀n àwọn náà parapọ̀, Àtìlá wọ́n láwọn ó bá Ìbàdàn jà, wọ́n láwọn ó gbòmìnira, ní ẹ wá kóra wọn jọ papọ̀, ní ẹ wá fúnra wọn ní orúkọ kan tí a mọ̀ sí Èkìtì parapọ̀. ogun Èkìtì parapọ̀ ńlọdọ̀ ti Ìbàdàn lásìkò tá à ń wí. ogun tó gbóná girigiri bí ajere ni. n ò fẹ́ rò pé irú ogun kan báyìí ó ti wáyé nínú ìtàn rí. àsìkò ìgbà yìí ìní Ọ̀yádèyí ńlọ wọnú ìlú Ìbàdàn wá. òun náà sì jẹ́ takuntakun akíkanjú ológun. ó darapọ̀ mọ́ ogun Ìbàdàn. ogun dé, wọ́n gbé ogun lọ, ó di kìràkìtà. nígbà tí ogun bẹ̀rẹ̀, bí wọ́n ṣe ń jà sí wá bẹ́ẹ̀ ni wọ́n ń jà sẹ́yìn. àwọn ogun Èkìtì parapọ̀ ìgbé àfẹ́wé wọn ò lè dúró níwájú ogun Ìbàdàn nítorí iṣẹ́ takuntakun àti ìjà takuntakun tí Ọ̀yádèyí yìí tó ń ṣe láàrin àwọn ọmọ ogun. níbẹ̀ náà ló sì ti mú orúkọ rẹ̀ tí wọ́n ń pè é, tí gbogbo ayé sì mọ̀ sí. ìyẹn ni Làgbẹ́jà. inú ìgbẹ́ ló ti ń jà á lọ, àfi bí ikún, bí ìgbà tí ikún ń lọ láàrin oko tí sì ń pẹ̀pà jẹ. bẹ́ẹ̀ ni ń pa àwọn ọmọ ogun ọ̀tá, ní ń pa wọ́n lọ́tún, ló ń pa wọ́n lósì. ẹ̀jẹ̀ ní n ò fẹ́ rírú ẹ̀ rí. ẹni tí mo wà láyé ńgbà náà ni n tí wọ́n sọ fún wa náà làwa náà bá iná la sì ń sọ. ọ̀pọ̀ rẹ̀ la sì mọ̀ pé kò sí rọ́ńbẹ̀, bó ti jẹ́ wípé àwọn bàbá wa wọn è mú òótọ́ ọ̀rọ̀ ni. ogun yìí le gan, ó gbóná gan. ìgbà àkọ́kọ́ tí wọ́n ṣígun, Èkìtì parapọ̀ sá níwájú ogun Ìbàdàn. ìgbà kejì tí wọ́n ṣígun, Èkìtì parapọ̀ sá níwájú ogun Ìbàdàn. ìgbà kẹta, Èkìtì parapọ̀ sá níwájú ogun Ìbàdàn. wọ́n jà, agbára Èkìtì ọ̀ká wọn mọ́. kí ló ṣẹlẹ̀? ẹ wo ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ báyìí ní fẹ́ lọ. ẹjẹ́ á tún lọ o, ká tún lọ fẹsẹ̀ rajó o, kọ́mọ̀dé wípé a mọ̀ tó gbé níbi àjókòó sí. ẹ káàbọ̀ padà ẹ̀yin ènìyàn wa. ṣe nígbà tí ogun yìí le kókókó, ó lé bíi ọjọ́ kìíní ààwẹ̀ ni. àwọn ọmọ ogun Èkìtì parapọ̀, wọn ò mọ ọ̀nà àbáyọ. àárín yìí ò yé wọn. kí láṣìírí ogun Ìbàdàn? bóò ni Ìbàdàn ṣe ń gbọ̀ tún yọ, tí ń gbòsì yọ, tí sì ń ṣẹ́ àwọn ní egun apá. wọ́n wá rò lọ́kàn wọn pé àwọn gbọ́dọ̀ wá akíkanjú ológun kan tí ó ràn àwọn lọ́wọ́ ní o, tí ó mú káwọn bọ́ lọ́wọ́ wàhálà àti ìjẹgàba tí Ìbàdàn tó ṣe lórí àwọn. wọ́n gbéra, wọ́n lọ bá Ògèdèngbé. ibi táwa kọ ètò tòní gúnlẹ̀ sí lónìí ní tá a sọ̀rọ̀ títí di ọ̀sẹ̀ tí ń bọ̀, tá a tó pẹ̀kẹ́ lu ọmọ ológun míì tó ní í ṣe pẹ̀lú ogun kan tí wọ́n tún ti jà àti ipa pàtàkì tó kó níbẹ̀. wọ́n ránṣẹ́ pé Ògèdèngbé níta Ògbólú, níbi tí Ògèdèngbé dúró sí. ṣé ẹ rántí ìtàn? ṣé ẹ rántí pé Ògèdèngbé ti bá Ìbàdàn múlẹ̀ póun ò ní gbógun ti Ìbàdàn mọ́ láéláé?
ṣé ẹ rántí pé ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ogun Ìbàdàn ti gbá Ògèdèngbé yìí mú tí wọ́n sì gbèdè kí wọ́n tó tún sọ́dọ̀ lómìnira. Àwọn Èkìtì parapọ̀ wá ránṣẹ́ sí Ògèdèngbé. Ǹjẹ́ Ògèdèngbé wá gbà láti bá wọn jagun? Nígbà tó bá wọn jagun, kí ló ṣẹlẹ̀? Ògèdèngbé rò lọ ó rò bọ́ o, bó tilẹ̀ jẹ́ yí pé ó gbìyànjú láti pẹ̀tù sááwọ̀, ṣùgbọ́n kíní ọ̀hún kò bójú ẹ̀, awọ rẹ̀ ò ká ojú lù, ó pàpà gbógun, ó ṣígun, ó tẹ̀lé ogun Èkìtì parapọ̀. Ọ̀yádèyí Làgbẹ́jà ó jà fitafita bí ìṣe rẹ̀, ó pa lọ́tùn, ó pa lósì, ó fẹ́ kí Ìbàdàn kó ní agbára rẹ̀ síbẹ̀. Gbogbo tí ń bẹ lọ́kàn rẹ̀ ìfẹ́ ìlú rẹ̀ ni, ìfẹ́ Ìbàdàn ni. Ó ṣàfẹ́ kí Ìbàdàn kó ṣàjẹ́ olórí àti alákòóso gbogbo àwọn agbègbè rẹ̀. Ọ̀yádèyí tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó kúkú níyàwó, ó sì bímọ. Bó tilẹ̀ jẹ́ pé ojú ọmọ pọ́n púpọ̀ púpọ̀, ọmọ kan ṣoṣo lélẹ́dùà ló fi jíǹkí rẹ̀, kì í sì sọkùnrin, obìnrin ni. Ó yẹ kí eléyìí jẹ́ ìbànújẹ́ àti ìrẹ̀wẹ̀sì ọkàn fún, ṣùgbọ́n kò tiẹ̀ rò, kò tiẹ̀ tún rò. Ìfẹ́ ìlú rẹ̀ ní ń bẹ lọ́kàn rẹ̀. Ìfẹ́ kí ní ń bẹ lọ́kàn tiẹ̀? Tífẹ́ ìlú rẹ̀ bá ń bẹ lọ́kàn rẹ̀ ní tòótọ́, ó yẹ kí wọn náà darapọ̀ máwọn tí ń jàjà òmìnira o. Kí wọn náà jàjà òmìnira, kó gba ìlú rẹ, kó gba ìran rẹ, kó gba agbègbè rẹ, kó gba àwọn ìran rẹ tí ń bọ̀ lẹ́yìn ìwà ọ̀la kúrò, kó gbà wọ́n kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn amúnisìn. Káyé ó lè rọrùn fún wọn. Ìbámu ti rọrùn fún wa lóde òní bí kì í bá ṣe àwọn tó jà fitafita, bí kì í bá ṣe àwọn tó gbà fi ẹ̀mí wọn lélẹ̀ nítorí tiwa. Gbogbo àṣàmọ̀ tí mò ń pa yìí lórí Ọ̀yádèyí tí gbogbo èèyàn mọ̀ sí Làgbẹ́jà, tí agboolé rẹ̀ ń bẹ ní Agbéni títí di òórọ̀ yìí. Ọjà o lójú ogun. Ṣé ẹ sì mọ̀ pé àwọn Yorùbá máa sọ pé ikú ogun ní pa kíkanjú, ikú odò ní pòmùwẹ̀. Kò sì sí ikú tí ó pàgbà tá ní bá po lórí rẹ̀ ń bẹ. Bẹ́ẹ̀ làṣàmọ̀ yìí, bẹ́ẹ̀ ló jẹ́ o, àti pé bẹ́ẹ̀ ló rí fún Ọ̀yádèyí tí gbogbo èèyàn mọ̀ sí Làgbẹ́jà. Ọjà, ó ṣẹ́gun, ó kẹ́rù, ṣùgbọ́n ojú ogun ló fẹ̀mí ara rẹ̀ lélẹ̀ sí. Ó kú o nítorí tiẹ̀, ó kú o nítorí tèmi, ó kú nítorí ìran Yorùbá, ó kú nítorí ilẹ̀ Ìbàdàn. Ọjà ó fẹ̀mí rẹ̀ nílẹ̀, ó sì dolóògbé. Ọmọbìnrin kan ṣoṣo tó bí, ó náà ló rólé lẹ́yìn rẹ̀, ó náà ló sì bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí wọ́n di ẹbí náà mú títí di òwúrọ̀ yìí. Tẹ́ ẹ bá dágbé ni, ẹ béèrè Làgbẹ́jà, ọ̀nbẹ̀ńbẹ̀ títí di òwúrọ̀ yìí. Ìtàn ti wá o, ó ti sọra rẹ̀. Kí ni wọ́n sọ nípa tiẹ̀? Kí ni wọ́n sọ nípa ti tèmi? Ǹjẹ́ wà ń jà fún òmìnira orílẹ̀-èdè wa bí? Ǹjẹ́ wà ń jà fún òmìnira ìlú wa bí? Ǹjẹ́ wà tiẹ̀ ṣetán láti fi ohun gbogbo tó bá wù kó gbà lélẹ̀ fún ìran tí ń bọ̀ lẹ́yìn? Ìran kan ń wá, ìran kan ń bọ̀ tí wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀, tí wọ́n sọ̀rọ̀ nípa mi. Ṣé ẹ rántí Baṣọ̀run Gáà? Ṣé ẹ mọ̀ pé a lè gbàgbé ìtàn rẹ̀ títí dòórọ̀ yìí? Ǹjẹ́ àwọn ìran Baṣọ̀run Gáà tiẹ̀ lè bọ́ta kí wọ́n fọ́ sọ́yà pé Baṣọ̀run Gáà ni bàbá ńlá bàbá àwọn? Ẹ wo ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ agbélé ayé ṣe rere, ẹ jẹ́ agbélé ayé ṣe ohun tó dáa, ẹ jẹ́ asọ́wàwù, ẹ jẹ́ ká pilẹ̀ orere. Kò tí ì pẹ́jù o, kò lè pẹ́jù fún ọ láti ṣe rere, kò pẹ́jù fẹ́mi náà láti ṣe rere.
nítorí wípé ìtàn sọ̀rọ̀ rẹ̀. Ìtàn akọni ti tòní náà ni a ti mú wáyé tẹ́yìn náà sì ti gbọ́. Ẹ wò ó, yóò jù wá ṣe. Ẹ jẹ́ ká rò oore o, ká sì sọ sí i. Tẹ́ ẹ bá ní ìbéèrè, ẹ máa fi ṣọwọ́ sí wa lórí gbogbo àwọn nǹkan tá a ti sọ. Ẹ máa fi ìbéèrè yín ṣọwọ́ sí wa. Àwa ṣe tán láti máa dáhùn àwọn ìbéèrè yín ní gbogbo ìgbà tẹ́ bá fi ń ṣọwọ́ sí wa. Bí mo ti sọ ṣáájú, ẹ má yà aládàáníkan jẹ́ o. Àdánìkan jẹ́ ọ̀dà, ẹ máa ń sọ ní lórúkọ burúkú ni. Ẹ máa share rẹ̀, ẹ máa like ẹ̀, ẹ fi ṣọwọ́ sí gbogbo àwọn ènìyàn yín. Ẹ sì sọ fún wọn nípa ètò yìí pé ó dáa láti gbọ́ ká lè mọ ìtàn. Ẹ ṣé o, yóò mọ̀ ju wa ṣe o.